ọlọ́jọ́ ìbí bọ́ síta ò ìjóyà. ọlọ́jọ́ ìbí bọ́ síta kó wá fẹsẹ̀ rájò. àpáta dé àpáta pààrọ̀ ewì dé òní lọ́jọ́ ìbí aláyé re ìyábọ̀ mo lólúwa ọmọ akíngbadé máa wọlé máa rárá ìwọ nínú re bẹ́ẹ̀ ni o sì ní láárí ẹni kíkì ẹni àsúnmọ́ kápátá ewì kó tó lọ kọrin ewì fọlọ́jọ́ ìbí ó yẹ kó ti yé wa pọ́ lórí rẹ̀ dé nìyẹn ló ń jẹ́ ó nínú re ó kó ni mọ́ra jẹ́jẹ́ ló ń lọ jẹ́jẹ́ ló ń ṣe kì í bẹ́ nìkan jà ẹ̀rín owó ní márùn kì í pariwo adùn bá rìn láwùjọ abo ọlọ́jọ́ ìbí lọ bí mẹ́rìndínlógún ẹ̀rù ń ba gbogbo wọn ọmọ akíndadé nìkan lẹ̀rù ò bà ó kú oríire ọdún ọjọ́ ìbí rẹ òní o happy birthday to you ìwọ lórí òní ọ̀pọ̀ ní ó yá máa gbọ́wọ́ ijó gẹ́gẹ́ kó o tún jẹ́ kájọ wa máa gbé tọ́kì sórí àmàlà tí mo bá délé ọlọ́jọ́ ìbí bẹ́rẹ̀ ni wọ́n mọ̀ ọ́ bẹ́jú kẹ́ni wọ́n mọ̀ ọ́ bóyín àwa bá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba mọ́rímọ́rí òde ọ̀run tó mọ rí ire fún ọ ọ̀dádá tó dá ọ sí tí ò dá ọ̀dá ó yá o olórí rẹ̀ dẹ́nìyàn ló ní kí n máa kíyọ ó ní kí n kíyọ kí n kí ọ délé bàbá tó bí ọlọ́mọ òkú ayẹyẹ ọjọ́ bí o ìyábọ̀ ọmọ alálẹ̀ tẹ́ jẹ́jẹ́ àjòjì á sì tẹ́ gìrìgìrì ọmọ mímọ ògúnlẹ̀ ọmọ adigun ọmọ eléré mẹ́fà omi atan kéèjì gbórí kété èjì èmù kùkù yódò èjì kékeré níbẹ̀ dàbòrò udẹ yanyanyan ọmọ bí kan làlàlà kàn bẹ́lẹ̀ ó jù sómi ọmọ ikó yagun ọ̀dọ́ ọ̀lọ́nà ọ̀dọ́ ọ̀lọ́sùn ló ní sàkùn ó gbẹnu gbó kanríkanrí ọmọ òlékùnrin yábùnrin bẹ́ẹ̀ náà koríkìlẹ̀ bàbá tó bí ọlọ́mọ láyé tòrò èkìtì ó yá onílé èyí rẹ ìwọ lọmọ jẹ́ èjìgbòrà inú ran ọ̀dáná tó palẹ̀lẹ̀ ọmọ àríwọ̀ èyí kì í làdí ọmọ ògún ọmọ olúdà ọ̀jí kàràsùn ọ̀jọ̀ olúṣu ìkó ìsàráyàrá àdó kárígò orí lójú ọjà ọmọ àríwọ̀ èyí kì í làdí fíìtì okùn ó pànà jàre ó panijọ okùnre ni ó sọdún èyí wàá ṣèmí ìsílágbára lọ́wọ́ olúwa ọba àwọ̀ títò tó máa mú wọlé ayé ni tò tó máa mú padà lọ́sọ̀dì ọ̀run ọmọ aráyé ò ní pa ọ́ láwọ̀dà ẹja ìjà kó wọlé omi ìjà kó wọlé ẹja òdì méjì kàṣà dáwọn ọ̀tá rẹ lọ́wọ́ kó lè ráyè ṣe tiẹ̀ ẹni tó bá ní kó lọ kó mọ̀dé òǹgàn lónìí dé bá àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu bó bá ti ń lọre ló máa bọ̀ ọ̀rẹ́ lágbára lọ́wọ́ olúwọba lágbára lọ́wọ́ bàbá òkè happy birthday to you oh and we all wish you long life and prosperity ọlọ́jọ́ ìbí bọ́ síta ò ìjóyà ọlọ́jọ́ ìbí bọ́ síta kó wá fẹsẹ̀ rájò. bọ́dún òrodó bá dé òrodó àgbò bí tóbi bá dé òbí àdòdè kan òní lọ́dún ẹ ó yá wá fẹsẹ̀ rájò.